wìtìwìtì ni àwọn ọmọ Yorùbá tú jáde ní orílẹ̀-èdè South Africa láti fi ẹ̀hónú wọn hàn pé àwọn ṣetán o láti ní orílẹ̀-èdè ti ara wọn kí àwọn sì yapa kúrò lára orílẹ̀-èdè Nàìjíríà tó ń tẹnu ẹni. Wọ́n ṣe ìwọ́de yìí lọ sí ọ́fíìsì High Commission Nàìjíríà tí ó wà ní orílẹ̀-èdè South Africa ọ̀hún, ṣùgbọ́n àtìláàwí ó kọ̀ kó bóde. Bẹ́ẹ̀ làwọn ọmọ Yorùbá náà fà á kíkọ́rí pé dandan kó bóde o kí àwọn ó sì rán sí ìjọba orílẹ̀-èdè Nàìjíríà. Bó tilẹ̀ yẹ pé àtìláàwí kò tí ì bóde, àwọn ọmọ Yorùbá àwọn náà sì kọ̀, wọn ò yẹsẹ̀, wọ́n ní dandan kó bóde. Ẹ jẹ́ ká máa wo bí ètò náà ti ń lọ. Odùduwà Nation ẹ máa lọ, ẹ jáde sí wa. The Secretary General of Odùduwà we're here today to say no more Nigeria. That our nation is in Odùduwà Republic, Nigeria is an imposition. If you want to understand what the problem is, you need to go back to the history. Because what we have under the present 1999 Constitution, that's not what our forefathers negotiated for. What was negotiated for was a regional control with beautiful constitution. There are 4 constitutions in Nigeria, for central constitution for eastern Nigeria, western Nigeria, and northern Nigeria. And what was achieved in southwest, western Nigeria between 1952 and 1959, that's what we want to remember. It was a period of El Dorado, the first television in the whole of Africa. Indeed, in most parts of the world, Western Nigeria has the first television. Housing estate, free education, all sorts of development we have in Western Nigeria. But after the independence, the effect of the central government has destroyed what our forefathers really achieved during that period. And if you recall, the 1960 Constitution, after the independence, it was a chaos. So therefore, when people are saying that we need to restructure, you are saying that we need to go back to 1960 Constitution. Now, if you experiment certain things, you do an experiment, the experiment fails, are you suggesting we go back to the same thing? It makes no sense. What happened between 1960 and 1970? We don't want that to happen again. And if we go on the journey of destruction, that is what is going to happen. Chaos in Western Nigeria, military takeover of the country, abrogation of the structure of Nigeria completely, and then of course, imposition of fake federalism on Nigeria. Because what they have now is a unitary constitution. And of course, we all know what happened to our brothers in this struggle, the Igbo people. Because today was the day Nigeria gained independence, but we are saying that that independence was a partial independence. We want today, that we choose today because we want to say to the world, we want to send signal to the world, the day we gain independence, that's the day we are going to ask for our full independence because it was a partial independence. Are you willing to give up the Nigerian passport? Being the fact that
this is the most relevant now. I don't need, in fact, I've not had Nigerian passport for so many years. I even refuse to take Nigerian passport because I don't consider Nigeria my nation, my country, because Odùduwà Nation is what is in my heart. I don't carry Nigerian passport, and I will never carry Nigerian passport, and that is my stand. And the stand of so many people here, and I know many people here, if they have the option, they are going to reject Nigerian passport. Because it's a shame, it's a disgrace for anybody to carry Nigerian passport, because what we represent is a fraud. Because what our forefathers negotiated for, nobody can just change that. Because when you change that, because if you look at that independence 1960 Constitution, it was clearly stated nobody can amend this constitution without the consent of other regions. Àyè orílẹ̀-èdè Nàìjíríà jẹ́ orílẹ̀-èdè tí kò ṣe é fọkàn tán nítorí pé kò sí òtítọ́, kò sí àlàáfíà, kò sí ìtẹ̀síwájú ọrọ̀ ajé, àwọn ènìyàn lè gbé lórí ilẹ̀ wọn, àwọn tó ń ṣọ̀gbìn lè ṣọ̀gbìn wọn nítorí pé ọ̀pọ̀lọpọ̀ wọn ni wọ́n ti pa sílé oko, ọ̀pọ̀lọpọ̀ wọn ọ̀gbìn tí wọ́n lè kórè oko wọn mọ́ nítorí pé kí ni àwọn ẹ̀yà kan darandaran ni wọ́n á da ẹran wọn wá sórí oko olóko láti jẹ ohun èrè oko wọn, èyí tó yẹ pé ìjọba àpapọ̀ kò ṣe ohunkóhun nípa rẹ̀ nítorí pé àwọn ẹ̀yà ara wọn ni. So àwa wò ó pé ó dáa kí olúkálukú máa lọ ní àyè ara wọn, ó jẹ́ pé ìdàgbàsókè orílẹ̀-èdè Yorùbá èyí tí a mọ̀ sí Oòduà kò ní lè dúró lé lórí ìdàgbàsókè anybody nínú orílẹ̀-èdè tó wà lórílẹ̀ ní ilẹ̀ Nàìjíríà. Haúsá àbí Yorùbá nílò láti dúró de Haúsá láti lè jẹ́ pé ohun ọrọ̀ ajé wa ó lọ sókè. A nílò láti sọ pé a dúró de Ìgbò ká tó sọ pé aṣọ àgbègbè wa di ètí ó máa dùn wò fún gbogbo àgbáyé. tó ìdí nìyí tàbí sọ pé òkè o àsìkò tó báyìí ká jàjà òmìnira yẹn, nítorí pé tá a bá bẹ̀rẹ̀ sí ní jàjà òmìnira yẹn ní báyìí ọmọ wa ló máa jà, táwọn ọmọ wa ò bá jà àwọn ọmọ wa lọ́jọ́ kan náà wọ́n á jà. tó a ṣe wá ń sọ ọjọ́ ibi síwájú, ìdí nìyí tàbí sọ pé àsìkò ti tó ká bẹ̀rẹ̀ báyìí. ìbá àjọ́là la gbà ó, ìbá àjogún ọdún lẹ́ni o, àti bẹ̀rẹ̀ báyìí. a mọ̀ wípé Nàìjíríà lọ́jọ́ kan á tó kù, ìrọ̀rùn á sì bá Odùduwà lórílẹ̀-èdè Oòduà.